na yashi madu elele Osinbajo orilede to ba se dede ni tesiwaju ninu alaafia won idagbasoke pelu ifokanbalẹ ti o laaye ere die niyi ti agbarijopo gbogbo muslimi ati kristiani ninu egbe APC lorilede Nigeria fi panupo lati yan are to je kristiani lati gusu Nigeria ti igbakeji o si je muslimi lati ariwa lorilede yi tori pe ki saba wopo fun muslimi lati gusu kori kristiani ti o se igbakeji re lona to rorun ati pe aropo dogiri egbe APC ko faye sile ki muslimi ati muslimi o jo je are ati igbakeji lekan na idini yi ti won fi fenuko lori igbakeji are ojogbo yemi osinbajo eni to je itewogba muslimi ati kristiani lorilede Nigeria atomode atagba tara le tara oko lo nfe ojogbo yemi osinbajo ka ma foro esin ban to da je ka jo fori oko so odun korilede yo si tesiwaju yo sese o ikede yi lo nde se ti gboyin latodo agbarijopo afenifere ninu egbe APC